yegede oju tota o yegede nitori adani waye ko je gbagbe mi yegede oju tota o yegede oju ti tota mi yegede oju tota mi yegede oju ti tota wa yegede oju tota wa yegede nitori adani waye ko je gbagbe wa o yegede oju ti tota o yegede nitori aran ni nise ko je gbagbe wa yegede oju tota wa yegede oju ma ti tota mi yegede oju ti won o yegede nitori adani waye ko je gbagbe mi yegede oju tota mi yegede oju ma ti todale o yegede oju ti todale o yegede nitori aran ni nise ko je gbagbe o yegede oju ti yin o yegede nitori aran ni nise ko je gbagbe eni yegede oju ti yin o odale oju ma ti ti yin o odale oju ti yin o odale nitori adani waye ko je gbagbe eni odale oju ti yin o eyin odale nitori adani waye ki gbagbe eni eyin odale oju ti yin o eyin odale nitori pe aran ni nise ki gbagbe o odale oju ti yin o yegede oju ma ti ti yin o yegede oju ti yin o eyin odale oju ma ti ti yin o yegede oju ti yin o eyin odale nitori wipe aran ni nise ko je gbagbe o yegede oju ma ti yin o eyin odale nitori adani waye ko je gbagbe mi yegede oju ma ti ti yin o eyin odale oju ma ti ti yin o eyin odale oju ma ti ti yin o eyin osika nitori adani waye ko je gbagbe mi yegede oju ti yin o eyin osika oju ma ti ti yin o eyin ika eniyan oju ti yin o eyin ika eniyan nitori wipe aran ni nise ko je gbagbe mi yegede oju ti yin o eyin osika.